Funmi Awelewa kí ó bọ́ta kókò sọ little to more nípa Osmond Gbadebo because Osmond ọ̀rẹ́ gbogbo ayé ni kò ń báyà kókò ṣe ọ̀tá èmi tí mi jó wájú yín náà a máa jẹ àwọn sẹ́ẹ̀tì rẹ̀ so ẹ jẹ́ kókò sọ nípa díẹ̀. We are absorbing the sound, so we need to hear the sound. Obara industry pattern ìfúrelé ìgbà ọjọ́ àjìnà síra mi. Mo dúpẹ́ púpọ̀ pé mo máa ń yin Osmond lójú ayé ẹ̀. Even ìfọ̀kàn tó ṣaláìsí torí kò sẹ́ni tó ro ikú sí anybody nínú wa kí n má tẹ̀ sọ pé Osmond the next 30-40 years. Osmond was full of life even till the last stage. Even when Osmond was dying, Osmond man promised pé you can do it. Bí bá ṣe mi àtọ̀ lásìkò lẹ́nu torí bàbá Mọ́rìnì ni mo máa ń pè wọ́n kò ṣẹ̀yìn Osmond. When the world was against me in the industry, I was not in the I wasn't going to location for like 2 years. Osmond ló ní fún mi. Ó ti yarọ mi máa wẹ̀. Àárí fíìmù ẹ̀ńtà mọ́ ibo ló lọ. Osmond introduced me to Olasco. I was thinking that way, ṣé wọ́n ti ẹ̀ máa believe no potential mi ni? Ṣíṣe ẹ̀fúùfù mi kò ṣẹ̀yìn Osmond. Osmond náà fún mi ní concept. Osmond is a talent. Industry ò tí mọ̀ nǹkan tó lose wallahi. Osmond èèyàn ni wọ́n. Mo tún wá lè sọ pé áńgẹ́lì lọ Osmond. When Osmond was sick in 2020, ìka èèyàn ló máa jáde ló máa lọ sórí íńtánẹ́ẹ̀tì ló máa sọ pé onífíìmù ò tọ́jú èèyàn kan tá a bá gbẹ́jọ́ wá sí tẹ̀yìn náà lẹ máa bú wa pàǹtọ̀rọ̀ wo là ń ṣe gold fund. You don't tell people how to grieve. I believe so much that all the marketers, all the actors have done their best. This man actually ó lọ rest ní tá a bá ní ká sọ̀rọ̀ lé ní dọ́là ṣíṣe ìbúdọ́lá mi ò ṣẹ̀yìn Osmond. Ṣé ẹ̀wọ̀n ìfẹ́ tí mo yàtọ̀ ni mo fẹ́ sọ? Everything concerning my achievements today, I know how much money táwọn fans ti fún mi lórí Ebudola. Mo mọye nǹkan tí mo ti gbé ṣe ní ayé mi. Tí Osmond ò bá fún mi ní support mi lè débi tí mo dé, wọ́n ti lè gbàgbé mi gan ní industry. Not giving him his flowers today. Mo ti fún wọn gbàyè wọn, màá tún fún wọn lẹ́yìn wọn. Osmond is more than a human. Osmond is an angel. Mo dẹ̀ fi àdúrà kan ṣoṣo pé Ọlọ́run á bá mi tọ́jú ilé àtọ̀nà tó fi sílẹ̀. Mo dẹ̀ fẹ́ bẹ̀ gbogbo ara industry tó ṣojú òdàbí ẹ tó ṣẹ̀yìn